Ẹ káàbọ̀ sí The Yoruba Quiz. Nǹkan tí a ní fún yín lónìí ni ìdánwò ẹ̀yà ara. Ǹjẹ́ ẹ ti ṣetán? Kí ni ẹ̀yà ara yìí ní èdè Yorùbá? Orí. Eléyìí ńkọ́? Ojú. Irun. Iwájú orí. Ẹ̀yìn ojú. Irun ojú. Ìpéǹpéjú. Irun ojú kékeré. Imú. Ihò imú. Etí. Ẹ̀rẹ̀kẹ́. Ẹnu. Ètè. Eyín. Ahọ́n. Àgbọ̀n. Àgbọ̀n. Ọrùn. Èjìká. Apá. Ìgúnpá. Ọrùn ọwọ́. Ọwọ́. Àtẹ́lẹwọ́. Àtàǹpàkò. Ó dùn lábẹ́. Ó ga jù wọ́n lọ. Òrùkáyẹmí.
kékeré ọwọ́, èékánná ọwọ́, àyà, ẹ̀yìn, bèbè, ikùn, ìbàdí, ìdí, ẹsẹ̀, itan, orúnkún, ẹ̀yìn ẹsẹ̀, iwájú ẹsẹ̀, àtẹ́lẹsẹ̀, ìgìrì ẹsẹ̀, ìka ẹsẹ̀, èékánná ẹsẹ̀,